sọ bí tábẹ̀ yẹn kọ́ ní gbogbo ẹ̀ ti sọ. Mo kúrò bẹ́ẹ̀ kẹsẹ́ bí tí ìdè Adégbà bá fi pèyí pé pẹ́pẹ́ yẹn ti jóná. Kí ló wà á dé bóun ló ṣe wá yẹ wọ́n ní táǹkà ló ṣubú ní ìsìn. Ó dẹ̀ pa àwọn èèyàn lọ. Àwọn ọmọ ogun mọ́tò sì wà bẹ́ẹ̀ wọ́n ti pa àwọn òkú lọ. Ǹjẹ́ kí ìpadà ìmúrí wá sọ pé kí n má padà. Kò wá dé ṣọ́ọ̀bù mi, wọ́n nígbà tó wá sọ pé ẹ̀rí. Ṣọ́ọ̀bù rògbó náà, ó kúrò bẹ́ẹ̀ tó kẹ́sẹ́ ní nǹkan ṣẹlẹ̀ kí ló ń lò. Ọlọ́pàá inú wọn wá dáhùn, kò sí yá wá dáhùn pé ẹ̀bọ̀n kọ́ mọ ṣe bí ọba ni. Ẹ̀rí bó ṣe sọ má pátó sọ mọ́rùn. Kò lè dé fẹ́ ẹ. Ó mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olóògbé ni bàbá yẹn. Onídìí ìwòlé ẹ̀ kan lórúkọ Jésù. Ó máa mọ̀ ṣe lọ́jọ́ gbogbo ní tó bá ti fún Ọlọ́run ó máa ti tó bá dè. Ọlọ́run ó máa bá àdé mí tó gbàdúrà fún wọn. Bàbá yẹn Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ kò padà lẹ́yìn ẹ̀ láìláì. Ìdí ọpẹ́ mi rèé o, ọjọ́ ìjẹ́jọ́ náà.